àsìkò ti tó ètò kan. Let's talk traditional wedding. Gbogbo lólùfẹ́ rẹ̀ ń retí rẹ̀ yèyé. Let's talk traditional wedding. Ẹ̀bùn lóríṣiríṣi many gifts away. Let's talk traditional wedding. Kí lorúkọ ètò náà? Let's talk traditional wedding. Ètò ìgbéyàwó tó ń kọ́ni lọ́gbọ́n. Let's talk traditional wedding. Ṣé ti gbọ́? Àsìkò ti tó ètò kan. Let's talk traditional wedding. Gbogbo lólùfẹ́ rẹ̀ ń retí rẹ̀. Let's talk traditional wedding. Ẹ̀bùn lóríṣiríṣi many gifts away. Let's talk traditional wedding. Kí lorúkọ ètò náà? Let's talk traditional wedding. Ètò ìgbéyàwó tó ń kọ́ni lọ́gbọ́n. Let's talk traditional wedding. Let's talk traditional wedding ló lọ lọ́wọ́. Kí lorúkọ ètò náà? Let's talk traditional wedding. Ètò ìgbéyàwó tó ń kọ́ni lọ́gbọ́n. Let's talk traditional wedding. Every Tuesday on Instagram, every Tuesday on Facebook, 6 p.m. UK time, every Tuesday on Facebook. Ètò ìgbéyàwó tó fúnni lóye. Let's talk traditional wedding. Ètò ìgbéyàwó tó fúnni lóye. Let's talk traditional weddings. Ẹ kúlé o gbogbo èèyàn. Ẹ kúlé ń bí gbogbo ará ilé ni mo kí pátápátá. Mo kára ilé, mo kára òde, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbàlagbà, mo kó nílé, bẹ́ẹ̀ ni mo kí àlejò nítorí pé ẹ kú déédéé ìwòyí. Ẹ ṣeun tẹ́ tún ti darapọ̀ mọ́ wa lónìí lórí ètò wa, ètò yín, ètò kan náà tí gbogbo wa mọ̀ sí ètò ìgbéyàwó. Let's talk traditional wedding with Bùnmi Meet the Royals. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá wa sí, tó dá yín sí, tó dèmi náà sí, tó jẹ́ ká tún rọ́jọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ògo ni forúkọ Ọlọ́run lókè ọ̀run. Kì í ṣe mímọ̀ ṣe o, bẹ́ẹ̀ ni kì í ṣe agbára rárá. La fi parí season 3 ní last week látó ti bẹ̀rẹ̀ season 4 ní ọjọ́ tèmi. Òun ni mo ṣe máa sọ pé kì í ṣe mímọ̀ ṣe, kì máa ń ṣe agbára mi o, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bàbá Olúwa. Kì í ṣe mímọ̀ ṣe, kì máa ń ṣe agbára wa o, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bàbá. Ibi tẹ́sí wa dé, a ó mọ̀ pé a lè débẹ̀ o ayérayé. Àyìn ológo, ẹ̀yin Olúwa, àyìn ológo, àyìn ológo ayérayé o. Ibi tẹ́sí wa dé, a ó máa mọ̀ pé a lè débẹ̀ o bàbá. Àyìn ológo. Ìbàrẹ̀ ọba àná, ìbàrẹ̀ ọba òní, ìbàrẹ̀ ìbà ayérayé. Àyìn yín lógo níbi tẹ́ sì wá dé, níbi tá ò tiẹ̀ lérò rárá pé lè sì wá dé, òun lè máa sì wá dé lẹ́ni. Ògo, ìyìn, ọlá òun ni fún orúkọ mímọ́ yín, nítorí pé ẹ dá mi sí, ẹ tún dá gbogbo àwọn tí wọ́n wà lórí ètò yìí, ẹ dá wọn sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo fẹ́ fàsìkò yìí kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ọ̀sẹ̀, Olúwabùnmi lèmi jẹ́ aya òṣìbẹ̀rù tí gbogbo èèyàn mọ̀ sí Bùnmi Meet the Royals, alága ìdúró, alága ìjókòó, MC, event planner, gèlè artist, makeup artist with godly swagger. Ẹ ṣé tí ẹ tún ti darapọ̀ mọ́ mi lọ́jọ́ tòní. Ẹ jẹ́ bí mo máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ máa ń gbàgbé ètò yìí, pàápàá jùlọ nǹkan tí a fẹ́ ṣe lénìí. Ó jẹ́ nǹkan tó nípọn, ó jẹ́ nǹkan tí ó ṣe kókó. Ẹ jẹ́ bá mi rán gbogbo àwọn èèyàn létí. A kì í bá a mọ̀, a lè rẹ́ nìkan àbí méjì tí wọ́n ti gbàgbé, ẹ bá wa rán wọn létí. Ẹ tún wá ṣe wá lóore láti share ètò yìí o. Ẹ jọ̀ọ́ ẹ bá wa fi ránṣẹ́ sáwọn èèyàn, ẹ fi ṣọwọ́ sáwọn èèyàn. Please share and share, and the Lord will bless and honor you as you do that in Jesus' name. Nípa àkókò ṣòfò rárá lénìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, èní ni abala àkọ́kọ́ nínú ìpele kẹrin tí à ń pè ní season 4 episode 1. Today is season premiere, and we are very particular about the topic tá fẹ́ ṣe lénìí. Ọlọ́run bá lọ́jọ́ ní kó jọ kó fún wa ṣe.
kó tó di pé mo tẹ̀síwájú mo fẹ́ fàtìkò ìdúpẹ́ lọ́gbà àwọn tí wọ́n pè wá wọlé lọ́sẹ̀ tó kọjá pátápátá, àwọn tí wọ́n pè wá tí wọ́n kí wa lórí ètò yìí, tí wọ́n gbóríyìn fún wa, tí wọ́n dáhùn àwọn ìbéèrè tá a béèrè lọ́sẹ̀ tó kọjá. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin ní èjìká tẹ́ jẹ́ kẹ́rù kó yẹ̀ lápá wa. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pè wá láì fòpò lọlé olóró, àwọn ni màmá wa Mrs. Ronke Ọláọmọ láti London. Ẹ ṣé màmá wa, ẹ kú gbogbo ìgbà. A tún wá béèrè ní ọ̀sẹ̀ tó kọjá wípé kí àwọn èèyàn kí wọ́n dákúdábọ̀ kí wọ́n bá wa kọrin tí a máa ń kọ wọlé tí a tún máa ń kọ jáde lórí ètò yìí. Àwọn èèyàn gbìyànjú o, àwọn kan láwọn fẹ́ lọ mọ omi gbóná káwọn padà wá. A dúpẹ́ lọ́gbà àwọn tí wọ́n pè wá wọlé, ó fi hàn wá pé ẹ̀ ń fọ́lò wa lórí ètò yìí. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a ò rí ẹni tí ó ń kọrin yìí tó bí a ṣe fẹ́. Nítorí ìdí èyí a fẹ́ ṣe give away lórí ètò yìí wípé àmọ́ give away yẹn ará ìlú òyìnbó ẹ̀ ní bínú sí mi o. A fẹ́ fi encourage àwọn ti Nàìjíríà ni. Give away yìí àwọn ti Nàìjíríà ni tí wọ́n bá lè kọrin yìí kọ́kọ́ bó ṣe yẹ kí wọ́n ṣe fídíò ara wọn kí wọ́n fi ránṣẹ́. A máa fún ẹni 10 ní ẹ̀bùn 5,000 láti fi ṣí ìpele àkọ́kọ́. Ẹ jẹ́ bá wa sọ fáwọn èèyàn. If you can sing the song from the beginning to the end and do a video of yourself and send it to us on our Instagram page, a máa fi ẹ̀bùn 5,000 fi ránṣẹ́ sí irú àwọn ẹni bẹ́ẹ̀. Nítorí àkókò, màá sáré kété lọ sí orí àkórí ọ̀rọ̀ wa tèmi nítorí pé a ní àkókò rárá. Nípa dẹ̀ fẹ́ sọ lẹ́nu, ó jẹ́ nǹkan tó ṣe kókó. DJ mi, ó jẹ́ nǹkan tó ṣe kókó gidi. Ká tètè lọ ní kíákíá nítorí àkókò. Ṣeun, thank you very much. Over to you. Hey, my people. Good evening, everybody. I can see people saying hello. Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ọmọ ni. Èrè ayé ọmọ. Come on. Èrè ayé ọmọ. Ẹ bá wa máa sọ láìsí o. Káàbọ̀ sílé bàbá o, káàbọ̀ sílé ẹ̀jẹ̀ o. Ẹni tó ti bí kó má fojú sunkún. Àgọ̀ tí ó ìbí àtọwọ́ àlàbòsùn. A ti fi rọmọ lára. Ìgbódògbò yàtọ̀. Ẹbí ayọ́dẹ̀ níbẹ̀. Ẹjọ́ ijó ọmọ dà, ijó ọmọ là fẹ́ jó yìí. Ijó ọmọ là ń sọ yìí, ẹ jẹ́ àjọjọ́ ọmọ. Kúlúbù yẹyẹ. Ọmọ ni. I can see some nice dance steps, so ọmọ ni. Come on, everybody. Ọmọ ni. Èrè ayé ọmọ. Tọ́jú ẹ dáadáa o. Ijó ọmọ dà. Tọ́jú ẹ dáadáa o. Tọ́jú ẹ dáadáa o. Àwòrán ìbí. Ẹni ìyá gbọ́ ẹkún rẹ̀ tó fẹsẹ̀ rajó. Ẹni bàbá gbọ́ ẹkún rẹ̀ tó fẹsẹ̀ rajó. Tó lè ṣe é ló máa ìbíyá. Ìsọ́ra ọmọ làbí lónìí fún àdínú dìgbà. Yóò dàgbà yóò yẹ̀wò. Àtúntọ̀ lọ́mọ láyé àṣẹ. Ó yá ẹ̀jẹ̀ tí aṣọ yìí mú. Hey, I can see some beautiful nice things. Ijó ọmọ ni mùkúlùmùkẹ́. Irú ìjọba yóò ní wọ́n lọ́dẹ nìkankan wa. Thank you so much, everybody. We appreciate. Thank you, my DJ. Ẹ ṣeun. Àwọn èèyàn mọ̀ ọjọ́ ṣá ijó ọmọ ni. Lágbára Ọlọ́run, ijó ọmọ kò ní wọ́n lọ́dẹ nìkankan wa. Olórin yìí ní ẹni tó ti bí kó má yọ̀kú, àgbọ̀n tí ò tí ì bí kó tọwọ́ àlàbòsùn. Ohun tá a fẹ́ sọ lẹ́ni abẹ́ ọba ìláyà láwùrà, ọba àná, ọba ìní, ọba títí ayé kọrin kése. Kó bá wa dá gbogbo abiyamọ tó ti bímọ, kó bá wa dá ọmọ wọn sí. Ní agbára Ọlọ́run, kẹ́ni kankan ní wa má mọ̀ sàárè ọmọ. Gbogbo àwọn tí wọ́n bá wá ń wojú Ọlọ́run, Olúwa mo fi ọlá àsìkò yìí tọrọ pé ní agbára Ọlọ́run lẹ́yìn ètò yìí àgbóhùn ayọ̀ nínú ọ̀dẹ̀ yín. Kí ló ń kó ta fẹ́ sọ lénìí? Ní ilẹ̀ Yorùbá máa ń sọ pé ẹni máa bímọ ò dandan ni
dandan kó yà fọlọ́mọ ijó ọlọ́mọ o àtàtà káyíbótó dìbòtò ọlọ́mọ lò láyé o àtàtà káyíbótó dìbòtò orí kó fún wa lọ́mọ ọmọ láṣọ láyé yìí o. Ọ̀pọ̀lọpọ̀ òbí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà ní ẹnu ọ̀nà ọkọ tí wọ́n ti gbìyànjú títí tí wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ. Àwọn Yorùbá tẹ̀ máa ní kí lèrè ìgbéyàwó ọmọ ni. Nǹkan táwa fẹ́ sọ lẹ́nu wípé ní ilẹ̀ Yorùbá obìnrin náà sábà máa ń ranṣọ mọ́jú pé obìnrin yìí ò bímọ kò ṣe gbá kò ṣe àwo. Nítorí ìdí èyí obìnrin ló máa sá kiri ló máa lọ ilé dókítà ló máa lọ kákàkiri láti lọ ṣe àyẹ̀wò. Ṣé ó yẹ kó jẹ́ obìnrin nìkan ni ó máa lọ máa ṣe àyẹ̀wò àbí tó máa wádìí nípa ti ìjìnlẹ̀ ìmọ̀ ìṣègùn òyìnbó àbí tọkọtaya ló máa lọ? Nílẹ̀ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ pé obìnrin ló máa ń yàgàn ọkùnrin kì í yàgàn. Ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ àkórí ètò wa àkọ́kọ́ tòní òun ni wípé tí ó bá di pé tọkọtaya ń gbìyànjú láti lóyún ṣé ìyàwó nìkan ló yẹ kó máa lọ ṣe àyẹ̀wò àbí tọkọtaya? Òun ni ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì ó ní pé láyè sí ẹ máa ń gbọ́ táwọn èèyàn máa sọ pé àwọn fẹ́ lọ ṣègbéyàwó lókèèrè wàá máa gbọ́ destination wedding. Èmi wá fẹ́ béèrè lọ́wọ́ tẹ̀yin ṣé ó yẹ ká lọ máa ṣe ìgbéyàwó ìbílẹ̀ tiwa ká máa kúrò ní ìlú wa ká máa kúrò níbi tá à ń gbé ká lọ máa ṣe lókèèrè ká máa pè ní destination wedding? Ṣó lẹ́tọ̀ọ́ àbí kò lẹ́tọ̀ọ́? Ìbéèrè kẹta tá a máa fi jẹ ẹ̀bùn òun ni wípé ní ayé àtijọ́ tí wọ́n bá fẹ́ ṣe ìgbéyàwó oríṣiríṣi ìpele ló máa ń wà. Ìkan nínú àwọn ìpele yìí ni pé kán rán alárinà lọ wádìí. Ìpele míì tún wà tó wà kákàkiri ṣùgbọ́n lẹ́yìn a fẹ́ béèrè pé kí ni Yorùbá ń pè ní ìṣíhùn àti ìjóhẹn? Tí Yorùbá bá ní ìṣíhùn àti ìjóhẹn kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ojú òpó ti ṣí sílẹ̀ èèyàn wa 07828500938 òun lè máa pè wá sí. Tó bá jẹ́ pókèrè lẹ tí ń pè wá +44 lẹ máa pè lẹ́ni a ò ní pẹ́ nígbàjú ìpè bíi mélòó ká tó gbé àlejò wa wọlé torí ohun tá a fẹ́ sọ lẹ́ni onímọ̀ ìṣègùn òyìnbó àgbà òun là ń gbé bọ̀ tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ ara obìnrin tí wọ́n mọ̀ nípa pé bá ṣe ń ṣe ètò àájò àbí àyẹ̀wò fún ti ọmọ bíbí a sì fẹ́ fi àkókò ṣòfò rárá torí ó dá mi lójú pé lẹ́yìn ètò yìí ní agbára lọ́wọ́ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n ń wojú Ọlọ́run lọ́lọ́ máa bá mi ṣe àmì sọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ àgbépè àkọ́kọ́ tó wọlé. Hello, ẹ kúrọ̀lẹ́ máa ẹ káàbọ̀ sórí ètò yìí o ẹ káàbọ̀ ẹ jọ̀ọ́ kí lorúkọ yín bolẹ tí ń pè wá? Láti UK ni mo ti ń pè ní láti London èmi ni Chief Mrs. AI Gbàdàmọ́sí. Mọ́mí wa ẹ káàbọ̀ sílùú wa yìí o ẹ káàbọ̀ mà ẹ bá wa dá sétò ṣé ẹ gbọ́ àwọn ìbéèrè wa? Mo gbogbo ẹ̀ ni mo gbọ́. Ẹ ṣeun mà ẹ jẹ́ bá wa dá sí. Ẹ kújọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú mà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wá bá yín níbí láyọ̀ àti àlàáfíà. Inú wa dùn o inú wa dùn. Dúpẹ́ lórí ètò náà tó túbọ̀ ń tẹ̀síwájú ní agbára Ọlọ́run náà máa tẹ̀síwájú. Àmín Ọlọ́run àmín. Nípa ìbéèrè àkọ́kọ́ ẹni ṣé ó yẹ kó jẹ́ pé tọkọtaya ló yẹ kí ó máa ṣe àyẹ̀wò tí wọ́n bá ń wojú Ọlọ́run fún ọmọ tí wọ́n ń gbìyànjú láti lóyún. Ìyàwó nìkan àbí ọkọ nìkan. Bẹ́ẹ̀ ni. Ní èmi rò ó pé ó yẹ kó jẹ́ tọkọ àti aya ló yẹ kí wọ́n jọ máa ṣe nítorí pé nígbà míì wà a lè rò bí bóyá ara ìyàwó ni ló kù díẹ̀ káàtó kó má jẹ́ pé lára ìyàwó kó jẹ́ pé lára ọkọ ni ló wà. Ìgbà míì ó dẹ̀ lè jẹ́ lára ìyàwó ṣùgbọ́n tí àwọn méjèèjì tó bá lọ rí dókítà òyìnbó kì í ṣe dókítà òyìnbó míì náà ẹlòmíì náà wà tó jẹ́ pé ní àjò ohun ìbílẹ̀ wa náà gbogbo ẹ̀ náà ni wọ́n máa ń ṣe papọ̀ ṣùgbọ́n ó yẹ kí wọ́n lọ rí dókítà òyìnbó medical doctor gangan bá lè sọ gbogbo bí ọ̀rọ̀ yẹn bá ṣe fún wọn láti pé nǹkan bó bá jẹ́ pé lára ọkọ ni bó bá jẹ́ lára ìyàwó ni. Wọ́n á lè sọ fún wọn. Ó dà ẹ ṣé mà ó dà ìbéèrè kejì ń kọ́ mà ṣó yẹ kí wọ́n máa ká ẹlòmíà lóhun lọ Dubai. Bóyá pé kí àwọn èèyàn sọ pé bóyá wọ́n fẹ́ lọ máa ṣe ìgbéyàwó ìbílẹ̀. Bóyá ní ìlú òyìnbó tàbí pé wọ́n kúrò ní ìlú bàbá àti ìyá wọn. Èmi rò pé tí wọ́n bá tó bá jẹ́ pé ní ilé làwọn méjèèjì wà. Ẹ̀tọ́ ni pé kán ṣe ní ibi tí wọ́n bá gbé wà kì í ṣe pé kán sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ ń gbé lọ sí ibòmíì. Ṣé tó bá fẹ́ lọ sí ibòmíì ṣe gbogbo àwọn òbí wọn lọ fẹ́ kó lọ sí ibẹ̀ ni àbí gbogbo ẹbí tí ó fẹ́ wá sí ibẹ̀ láti pé kán ṣàdúrà fún wọn kán ṣe gbogbo ẹ̀tọ́ tó bá yẹ kán ṣe fún wọn. Ṣé wọ́n fẹ́ kó wọn lọ sí ìdálẹ̀ yẹn lọ sí ìlú òyìnbó tàbí lọ sí ibikíbi tó bá fún wọn kó
kò lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ tó bá ṣe ìyàwó tán tí wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n lè lọ ṣe honeymoon níbikíbi tó bá gbé wù wọ́n. ẹ ṣé mà. lẹ́tọ̀ọ́ ó yẹ kí wọ́n wà ní ìlú ẹ ṣeun màmá wa ẹ ṣé gan ni. Ó dà ìbéèrè kẹta, kí ni Yorùbá ń pè ní ìṣíhùn àti ìjóhẹn? ìjó kí lẹ pé yìí náà. ìjóhùn àti ìṣíhùn àti ìjóhẹn, kí ni Yorùbá ń pè bẹ́ẹ̀? ní ìjóhẹn. ìṣíhùn àti ìjóhẹn, àwọn lára àwọn ètò tí wọ́n máa ń ṣe láyé àtijọ́ nígbà tí wọ́n bá ń ṣe ìyàwó ìbílẹ̀ ni. Hello mọ́mí, ṣé wà ń bẹ̀ mà? Hello mà. Ṣé pé mọ́mí ń bèrè àwọn àlè. Ok mọ́mí, ẹ má wọrí. ìjọba oúnjẹ mi mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ tí mo kàn lè sọ ní wípé bó bá ti gbà tó bá agree pé nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí òun ti fara mọ́ òun jẹ́bi rò bí oúnjẹ bẹ́ẹ̀ ní èdè tí mo ní àìdíà nìyẹn. Ó dà á jẹ́ kẹ́ ẹ mọ̀ tó bá jẹ́ pé ẹ jáná àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ ṣeun màmá wa o, ẹ kú lockdown ìlú wa yìí, oṣó tútù ìlú wa ò pọ̀ jù. Ẹ ṣé mà, ẹ ṣeun ẹ̀yin èèyàn wa. Àwọn màmá wa Mrs. AI Gbàdàmọ́sí, Chief Mrs. AI Gbàdàmọ́sí ni wọ́n pè wá wọlé yìí o, wọ́n wà ní UK lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ṣeun. Ẹ̀yin èèyàn, ojú òpó ti ṣí o, ẹ má gbàgbé nǹkan tá à ń sọ lénìí, àwọn nǹkan tá à ń sọ lénìí ó ṣe kókó ní ilẹ̀ Yorùbá. Bí obìnrin bá ń wojú Ọlọ́run fọ́mọ, ní pàápàá ní ayé àtijọ́, obìnrin náà máa ní kó lọ sílé bàbá, kó lọ ilé oníṣègùn, kó lọ jàsè jẹ, kó lọ jàsè mu. Ó ti dáyé ìsìn, obìnrin náà máa ní kó lọ sọ́dọ̀ dókítà, kó ṣe tẹ́ẹ̀sì, kó ṣe léyìí, kó ṣe tọ̀hún. Àwa wá fẹ́ béèrè pé ṣé bó ṣe yẹ kó rí nìyí tí ọkọ-taya bá ń gbìyànjú tí wọ́n ń ṣe òjòjò pé wọ́n ń wá ọmọ lọ́wọ́, ṣé ìyàwó nìkan ló yẹ kó máa lọ ṣàyẹ̀wò àbí tọkọtaya? Ẹ má gbàgbé láti pè wá sórí 07828 500 938. Ọ̀rọ̀ tá à ń sọ lẹ́nu ó ṣe kókó. Ọba Èdùmàrè Ọlọ́run ọlọ́jọ́ òní jẹ́ ń gbọ́ràn jẹ́ ń sinmi, kò ní wọ́n lọ́ọ̀dẹ ẹnì kankan wa. Gbogbo àwa tí Ọlọ́run ti yọ̀ǹda fún ànímọ̀ sàárè ọmọ, gbogbo ẹni tó ń wò mí lẹ́nu àbí tẹ́ bá mú ẹnì kankan ní ibikíbi tí wọ́n ń wojú Ọlọ́run ní àsìkò yìí, lágbára Ọlọ́run lẹ́yìn ètò yìí a máa gbóhùn yá, a máa gbọ́ tọmọ ni lágbára Ọlọ́run. Ẹ má gbàgbé láti pè wá wọlé 07828 500. Àwọn èèyàn máa ní àmọ́ máa pé ó láìní máa ti bízì máa ní òpó ti ṣí sílẹ̀ báyìí. Ẹ pè wá wọlé kẹ́ bá wa dá sí ètò. Nígbà tí mò ń dúró de àlejò tí mò ń dúró de ìpè kí ìpè kó wọlé 07828 500 938. Ẹ jọ̀ọ́ ẹ rántí bá wa share ètò yìí, ẹ má gbàgbé pé ṣẹṣẹ èèyàn kan ní both parties should be tested o. Ẹni tí àwọn èèyàn tí wọ́n ń dáhùn lórí ètò yìí, ẹ má gbàgbé láti pè wá wọlé. Ẹ pè wá wọlé kí ẹ sì rántí láti bá wa dá sí ètò yìí. Ẹ tún rántí láti fi ètò yìí kẹ́ fi ṣọwọ́ sí ẹlòmíì tí a bá ń ṣe àjò ọmọ lọ́wọ́, ṣé ọkọ nìkan àbí ìyàwó nìkan àbí àwọn méjèèjì. Ó sábà máa ń jẹ́ obìnrin náà máa ń rán lọ sígbà lọ sáwo, kó lọ ṣègbè, kó lọ gbìyànjú, kó lọ ṣe. Òun là ń sọ lẹ́yìn ní ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì òun ni wípé ṣé ó jẹ́ nǹkan tí ó bójúmu kí a máa ní a fẹ́ ṣe ìgbéyàwó ti ìbílẹ̀, ká wá kẹ́rù ká wá lọ ìlú onílùú. Àwọn míì á ní Dubai, àwọn míì á ní Turkey, àwọn míì á ní ìgbéyàwó ìbílẹ̀ là ń sọ o, àwọn míì á ní Portugal, oríṣiríṣi, Spain, gbogbo ẹ̀. Ṣó yẹ ká kẹ́rù ká kúrò ní ibi tí a ti bí wa, ká lọ sí ìlú onílùú lórí pé a fẹ́ ṣe ìgbéyàwó ti ìbílẹ̀? Ẹ bá wa dá sí ètò yìí, ẹ má gbàgbé láti pè wá wọlé 07828 500 938. Gbogbo ẹ tutù lénìí, ẹ má gbàgbé láti pè wọlé èèyàn. Àwọn onípàwọ̀ kan wọ́n ń sọ̀rọ̀ sórí ètò yìí, à ń retí ìpè yín. Ó máa jẹ́ nǹkan tó máa jẹ́ àwọn èèyàn ní àǹfààní tí ẹ bá lè pè, tẹ́ bá lè bá wa dá sí ètò yìí. Nígbà tí à ń dúró kí ìpè kó wọlé, a sáré fi orin díẹ̀ dárayá. DJ mi, somebody said not in all cases, so the woman has issues, the man might have okay. Ẹ pè wá wọlé kẹ́ bá wa dá sí ètò. Àwọn èèyàn wọ́n fi ohùn sórí ẹ̀rọ ayélujára. Bá ṣe ń kà á kò lè dàbí pé kí àwọn èèyàn pè wọlé kí wọ́n gbóhùn yín.
ẹ pè wá wọlé 07828500938 òun ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ máa pè wá sí. Nígbà tá à ń dúró kí ìpè tó wọlé à ń forí díẹ̀ dárayá nígbà tá à ń dúró kí ìpè wọlé. À ń gba 1 or 2 more calls before I bring in my guest. Ó dà ẹ bá wa dá orin yẹn dúró díẹ̀ ẹ jẹ́ àgbépè tó wọlé. Hello ẹ kúrọ̀lẹ́ o ẹ kúrọ̀lẹ́ káàbọ̀ ẹ káàbọ̀ sórí ètò yìí o. Àwọn tiwa all the way from Dallas, Texas. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ káàbọ̀. Ẹ ṣeun. Ẹ ṣeun. Thank you so much. Ẹ ṣeun. Eléyìí ìbéèrè tá a béèrè lẹ́nu ó jẹ́ kẹ́ lè bá wa dá sí i. Torí kò wà too complicated. Àwọn kan láìpẹ́ máa ṣe mistake so wọ́n rádà rárá kan kí wa. Ẹ ṣeun tó ẹ pè wá wọlé tó ẹ gbóríyìn fún wa. Thank you so much. Ẹ ṣeun ẹ ṣe gan ni mo dúpẹ́ o. Ẹ bá mi kí gbogbo ará Dallas o. Ẹ ṣeun. God bless you. Thank you. Àwọn tí wọ́n pè wọlé tí wọ́n kàn pè wá láti gbóríyìn fún wa ni. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ lórí ètò yìí, ẹ lè pè wá wọlé láti dá sọ̀rọ̀ tá à ń sọ. Ẹ tún lè pè wá náà wọlé láti kí wa, láti gbóríyìn fún wa. Ìgbà tẹ́ bá ń pè wá tẹ́ ń gbóríyìn fún wa, máa jẹ́ káwa náà mọ̀ pé tó àwọn kan wà tí wọ́n sì tún tí wọ́n rí pé nǹkan tá à ń ṣe yìí pé ó ní ìtumọ̀. Tí mo bá dúró ìṣẹ́jú kan sí ìkejì tí ẹnì kankan ò bá pè wọlé, máa tara ṣàṣà gbé àlejò mi wọlé nítorí pé kí ni gẹ́gẹ́ bí mo ṣe sọ ọ̀rọ̀ tá fẹ́ sọ lẹ́nu ọ̀rọ̀ tó ṣe kókó ni a sì nílò àkókò lọ́pọ̀lọpọ̀. Màá tún ka ìbéèrè wa lẹ́ẹ̀kan sí i tí àbá wá rí ìpè wọlé àgbàlejò wa wọlé. Ìbéèrè àkọ́kọ́ ni wípé ní ilẹ̀ Yorùbá pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ máa ń lérò pé obìnrin ló máa ń ní ìṣòro láti lóyún. Wọ́n máa sábà kọjú sóbìnrin kò lóyún kò ṣe gbá. Ṣé ó yẹ kó jẹ́ obìnrin ló máa lọ dánìkan máa ṣáájò àbí àyẹ̀wò ní ọ̀dọ̀ oníṣègùn òyìnbó ni àbí níbí ṣóbìnrin nìkan ló yẹ kó máa ṣe àbí tọkọtaya tí wọ́n jọ ń gbìyànjú? Ṣó tiẹ̀ ṣeé ṣe kó jẹ́ ọkùnrin ló ní ìṣòro? Ìbéèrè àkọ́kọ́ ni. Ìbéèrè kejì ni wípé ṣó yẹ kéèyàn kúrò ní ìlú tá ti bí kó kángárá kó kẹ́rù kó kángárá kó wá lóun fẹ́ lọ ṣe ìgbéyàwó ìbílẹ̀ ní ìlú òkèèrè ẹlòmíì lọ Dubai ẹlòmíì Turkey. Hello ẹ káàsán. Hello. Ẹ káàsán ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ kú ètò. Ẹ ṣeun mà. Ẹ jọ̀ọ́ kí lorúkọ yín bolẹ̀ tí ń pè wá? Orúkọ mi jẹ́ Olú. Ẹ káàbọ̀ láti lóyìnbó. Ẹ ṣeun mà ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ jẹ́ bá wa dá sí nǹkan tá à ń sọ. Ṣé ẹ gbọ́ àwọn béèrè? Lórí ọ̀rọ̀ tẹ́ sọ wípé ṣé kí ọkọ àtaya kan lọ sí test. Bẹ́ẹ̀ni. Wọ́n bá ní ìdádúró. Bẹ́ẹ̀ni. Ìgbà míì ó lè jọkọ ló ní issue. Ṣé mo pé ní ibi táwa ti wá táwọn òjìrè ọmọ yà tó bá ti ṣe ìyàwó tán ọmọ yà tó bá ti di bóyá ọdún kan àtààbọ̀ náà sì rí ọmọ wa ní àbóyá ìyàwó ni obìnrin ló ní kinní kan bọ̀tì gbà míì ó lè jọkọ ni ó lè jọkùnrin tó ọkùnrin náà máa ní àìwọ́ ní owó ní o wọ́n lè lọ ṣe test ìyàwó á lọ ṣe test ìgbà náà ní àkókò lọ ṣe test ọkọ náà lè lọ ṣe test òun náà lọ ṣe test ó lè jẹ́ kí ní ọkùnrin ẹ̀ kí ní ló kù díẹ̀ káàtó tó ń dọmọ láti fi produce ọmọ. Ẹ ṣeun. Ìgbà míì ìdẹ́sẹ̀ mọ̀ pé nísìn gbogbo oúnjẹ tá à ń jẹ kò ń ṣe organic là ń jẹ tá à ń gbé so wọ́n tún ní oúnjẹ yẹn tún máa affect ibi tí ọmọ ti ń wá. Ìkejì náà age tẹ́wọ̀n kí n jẹ́ pé ilé ọmọ wọn láti bọ́ ṣe ti bí wọn ìdílé ẹ̀ ti máa wà affected kò ń ṣe mímọ̀ wọn kò ń ṣe ṣíṣe wọn pọ̀ àwọn mi ò lè ṣe tó jẹ́ pé wọ́n máa lọ ṣẹ̀ṣẹ̀ lọ sí IVF. Bẹ́ẹ̀ni ẹ ṣeun gan ni. Ó dà ẹ bá wa mú béèrè kejì ṣó lẹ́tọ̀ọ́ kí àwọn èèyàn máa fi ìlú wọn sílẹ̀ kó máa lọ ìlú òkèèrè? Ẹ bá wa ṣe ẹ fẹ́ dáhùn ìbéèrè kejì ṣó lẹ́tọ̀ọ́ kéèyàn máa fi ìlú ẹ̀ sílẹ̀ kó lọ máa ṣèyàwó nílùú òkèèrè pàápàá jùlọ ìyàwó tiwantiwa tá à ń pè ní traditional wedding? Ojú ti là. Bẹ́ẹ̀ni. Àwọn míì á fẹ́ ṣe jura wọn lọ wọ́n á fẹ́ sọ pé àwọn fẹ́ lọ ṣe ní Dubai àbí ní Turkey àbí ní Hawaii. ẹ ṣeun
àwọn tó mọ̀ pé àwọn ọmọ wa ń sìn lè bá wọn sọ pé nǹkan báyìí báyìí náà ti fẹ́ ṣe ọmọ ní this is the way I want to do it mom no bẹ́ẹ̀ni ni àwọn ọmọ wa ń sìn ojú wọn dẹ̀ ti fẹ̀ bó bá ṣe fẹ́ sí la máa bá wọn fẹ́ sí. ẹ ṣeun arábìnrin. tàbá tó sọ pé àwọn ẹbí tiwa máa wá nírọ̀ àwọn ọ̀rẹ́ àwọn làwọn fẹ́ o I want my friend just my age mate I want bẹ́ẹ̀ni ẹ ṣeun ó dá ṣé ẹ mọ̀ tó ń jẹ́ ìṣíwọ̀n àti ìjówẹ̀. ẹ ṣeun gan ni arábìnrin Olú ẹ ṣeun mo dúpẹ́ Ọlọ́run á bùkún fún yín ẹ ṣé mà thanks for calling God bless you ẹ ṣeun mo dúpẹ́ ẹ ṣeun gan àmín Ọlọ́run àmín ẹ ṣeun thanks so much I appreciate you God bless you ma yes ma bye ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ yìí màá dúró fún ìṣẹ́jú kan tí ò bá ti sí ẹ jẹ́ máa wò bóyá mo lè gbàlejò ní wọlé kí là ń sọ lénìí à ń sọ nípa pé tí ọkọ tìyàwó tí wọ́n bá ń gbìyànjú ní ìpa pé ọ̀rọ̀ pé ọlọ́mọdé tá à ń gbìyànjú pé ká lè bímọ ṣé ìyàwó nìkan ló yẹ kó máa lọ ṣe àyẹ̀wò àbí kó lọ máa ṣe àjò lọ́nà ti ọ̀nà ti ìṣègùn òyìnbó ni o àbí níbikíbi ṣé ìyàwó nìkan ni láyé àtijọ́ gan nígbà tó ti sí oníṣègùn òyìnbó obìnrin máa ní kó lọ máa jà sí jẹ kó lọ máa ṣe lè kó lọ máa ṣe tọ̀hún ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ṣeé ṣe kó jẹ́ pé kí lẹ́yìn lérò ṣé yẹ kí tọkọtaya máa jọ ṣáájò ní àfi kó jẹ́ ìyàwó nìkan ẹ jẹ́ ká wò bí a lè gbé àlejò wa wọlé nítorí time I'm very particular about time let me bring my guest in. ẹ má bínú orí Instagram ni àlejò wa máa ti wọlé lẹ́ni tí ẹ bá ní Instagram account please switch to Instagram at Meet the Royals with double S at the end. Àlejò wa máa tó wọlé. Hey, DJ, àlejò mi ti dé. My guest is here. Àlejò mi ti wọlé. Ó yá DJ, over to you. Ìjọ ni mo fẹ́ rí o, dókítà. Ìjọ ni mo fẹ́ rí o. Volume please. I will sing, be right. I will shout, I will sing, go standing, be right. I will sing, go samba, be right. I will shout, I will sing, go standing, be right. Have you already done that song? You know, Shelley. Wọ́n dàbí ẹ̀kọ́ ń pè wẹ́ máa fi àlejò wá sí wọlé. Thank you, my DJ. Ẹ jẹ́ má bínú ẹnìkan tí ń gbìyànjú láti kò ẹ jẹ́ ká sáré fẹ́ yẹn ní ìṣẹ́jú kan. Ẹ kúrọ̀lẹ́ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ kúrọ̀lẹ́. Ẹ má bínú àlejò wa ti wọlé o ṣùgbọ́n lè sáré dáhùn béèrè wa. Okay. Yes, ma. Ẹjọ́ ta ló pè wá bọ́lẹ̀ tí ń pè wá. Olúwakẹ́mi lèmi ń jẹ́ ìlú London bí mo. Ẹ kúrọ̀lẹ́ ma. Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ kúrọ̀lẹ́ o. Yes, ma. Ẹ kú ètò. Ẹ ṣeun mo dúpẹ́. Ẹ jẹ́ bá wa dá sí ètò ní ìṣẹ́jú kan torí a ti gbàlejò wọlé mà. Okay. Yes, ma. Ìbéèrè kìíní. Ẹ má bínú o. Mo ń gbọ́ mà. Àwọn méjèèjì ló jẹ́ kó máa jọ lọ ṣe àyẹ̀wò. Ẹ ṣeun mà. Ìbéèrè kejì. Bẹ́ẹ̀ni. Kò lẹ́tọ̀ọ́ kán máa lọ ṣe ìyàwó tiwantiwa ní òkèèrè. Nítorí pé ìyàwó tiwantiwa ti ẹbí ni gbogbo ẹbí ló lẹ́tọ̀ọ́ láti wà lórí ìjókòó. Kì í ṣe gbogbo ẹbí ló máa ní àǹfààní láti bá wọn lọ sí ìlú tán ti fẹ́ ṣe. Ẹ ṣeun mà. Ẹ ṣeun. Ìbéèrè kẹta. Bẹ́ẹ̀ni mà. Ìbéèrè kẹta, kí ni ìbéèrè kẹta? Mo ní pé kí ni Yorùbá ń pè ní ìṣíhùn àti ìjóhìn? Nítorí pé ní
Nítorí àkókò, nítorí àlejò yìí ti wọlé. Bẹ́ẹ̀ni mà. Ní ilẹ̀ Yorùbá, láyé àtijọ́ tó bá fẹ́ ṣe ìyàwó tiwantiwa, wọ́n máa ń yan ẹni tó ń pè ní alárinà. Alárinà ló máa lọ wádìí ẹbí ọkọ àti ẹbí ìyàwó, ìlú tó ti wá, gbogbo nǹkan tó ń ṣe wọ́n, gbogbo nǹkan ṣe rí. Tó bá ti lọ wádìí, òun ló kọ́kọ́ máa gbé ìgbésẹ̀ láti lọ mọ ẹbí yìí tó ń pè ní ìyóhùn. Táwọn yẹn bá gbọ́ gbogbo ohun tó bá tán bá dá padà, èsì táwọn yẹn bá ń fi fún ni ìṣíhùn. Nítorí àkókò wa, kò ṣe rí nìyẹn. Ẹ ṣé mo dúpẹ́ àwọn ọmọ mi wa Mrs. Olúwakẹ́mi láti London. Ẹ ṣé mo dúpẹ́ o. I'm really humbled to have you on this show. God bless you ma. Ẹ ṣeun ma. God bless you ma. Ẹ ṣeun. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa. Torí pé mo rí pé ìpè tó ń wọlé yìí, mi èrò bí a rí pé ènìyàn rí lórí ètò yìí, ìdẹ fẹ́ discourage wọn, wọ́n dìde pè wá láti bá wa dá ṣètò yìí ni. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa, ẹ bá mi kí àlejò mi káàbọ̀, gbogbo èèyàn ẹ bá mi kí àlejò mi káàbọ̀. People are saying welcome. Ẹ jọ̀ọ́ bá mi kí àlejò mi káàbọ̀. Please let me say hello to my guest. Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀ láti gbà yín lálejò. Kó tó di pé a tẹ̀síwájú, ẹ jọ̀ọ́ ẹ sáré bá wa fi ara yín hàn fáwọn èèyàn wa. Kí lórúkọ yín mà? Ẹ jọ̀ọ́ bá wa introduce ara yín sáwọn èèyàn wa. Orúkọ mi ni Olúṣèyẹ Àríkàwé. Ṣé ẹ bọ́ ṣe rọra sọ ní ṣókí? Ẹ má dáhùn o. Ṣé tó rọra wọlé tẹ rọra ń wè tán ní orúkọ mi ni Olúṣèyẹ Àríkàwé. Ẹ bẹ rò bóyá pé wọ́n ṣẹ̀ṣẹ̀ parí iléèwé gíga àti girama ni. Irọ́ ló bá dé o. Àwọn tí ẹ ń wò lórí àwòrán yìí, àwọn olóṣègùn àgbà Dr. Olúṣèyẹ Àríkàwé. Màá sáré kà ní ṣókí lédè òyìnbó torí pé àkókò. Irú èèyàn tí wọ́n jẹ́, Dr. Olúṣèyẹ Àríkàwé is a Christian GP, and we know what GP means in this country, general practitioner. Oníṣègùn òyìnbó àgbà ni wọ́n, with special interest in women's health, diabetes, and lifestyle medicine. She has a passion for helping women to connect the fact of medical science to the truth of God's word. This led her to start a women's health and faith blog called A Word for Her on her social media platform. So they have weekly word for every woman to encourage them. And also they have a website that you can visit, which is going to tell us about after this show, www.wordforher.com. Show some love, people. Show some love, please. Let me welcome my guest. Láti gbà yín lálejò lórí ètò yìí, we are very, very grateful and we are truly humbled to have you on this show. Láì bọ́pọ̀ lọ́lé lórí nítorí pé kọ̀ọ̀ká fẹ́ sọ lẹ́nu gẹ́gẹ́ bá ṣe ti sọ síwájú, ó jẹ́ nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn ọ̀pọ̀lọpọ̀. Mo dẹ̀ ń gbà ní àdúrà pé lẹ́yìn ètò yìí, a ó rí ẹ̀rí Ọlọ́run á jẹ́ kí àwọn èèyàn fún wa pé lórí ètò yìí o, àwọn rí bí nǹkan dìmú lọ́jọ́ tẹ̀ ń ṣètò yìí, tọ́lọ́run fi ṣèyanu nínú ayé àwọn. Nǹkan tá à ń gbéyẹ̀wò lónìí ni wípé nípa pé kí a máa gbìyànjú nípa tọlọ́mọ bíbí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó máa ń pè ní fertility and infertility. In medical terms, ẹ bá wa describe nǹkan tí à ń pè ní fertility or infertility, please. In medical terms. All right, fertility or infertility. When we say fertility, what we are saying is that a couple that is trying to achieve pregnancy and they've been trying for at least 12 months. If they're able to conceive and get pregnant within 12 months, then that means the couple is fertile. If someone has been trying for a period of 12 months and they haven't been able to achieve pregnancy, that's at the time when we advise that they should go and see a medical practitioner and get some tests done. It doesn't mean that they won't be able to achieve pregnancy, because it is known that over 80% of couples we actually fall pregnant naturally. They just need to keep trying. So we say at least try for about 12 months before you go and start doing medical checks and tests. Ẹ máa ṣeun èèyàn wa fún àǹfààní àwọn èèyàn tí wọ́n ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ àbíkẹ́ tí wọ́n ń wò pé òyìnbó ni oníṣègùn òyìnbó wa gbé wọlé lè ní. À ń sọ nípa pé ní ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí. Wọ́n ní obìnrin tọkọtaya tí wọ́n bá ń gbìyànjú láti bí ọmọ, wọ́n gbọ́dọ̀ ti máa gbìyànjú fún ó kéré jù oṣù 12 tí bá gbọ́ yín yé. Ó kéré jù oṣù ní èyí tí wọ́n pè ní ọdún kan lẹ́yìn ìgbéyàwó àbí lẹ́yìn tí wọ́n ti jọ ń ṣe àjọṣepọ̀. Ó kéré jù oṣù 12 kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ pé nítorí nílẹ̀ Yorùbá mo rántí nígbà tí mo ṣe ìyàwó lẹ́yìn oṣù 2 báyìí àwọn èèyàn tí ń wo kùn kí ló ṣẹlẹ̀ ó tútọ́ ni. Ó tí máa tútọ́ ojú ẹ̀ ó tí máa funfun wọ́n fẹ́ lè máa fọwọ́ kàn mí lójú pé kí ló ṣẹlẹ̀. Wọ́n ní ká ti máa gbìyànjú ó kéré jù fún tó oṣù 12 kó tó di pé lẹ́yìn oṣù 12 yìí ọ̀pọ̀lọpọ̀ tẹ̀lé máa rò pé oṣù 12 kẹ́ jẹ́ kí n túbọ̀ dúró ọdún 2 sí 3
tí bá gbọ́ nǹkan tẹ́ ẹ sọ yé mà ẹ̀ ń sọ pé lẹ́yìn oṣù méjìlá yìí kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí máa wá medical help àbí. bẹ́ẹ̀ni. ó dà kí ni nǹkan tí ẹ̀yin lérò pé ó lè fà á tó fi jẹ́ pé obìnrin míì kọ́ tó kàn báyìí oyún ti dé obìnrin míì ìdẹ̀rẹ̀ wá kàn á dàbí pé èèyàn kàn ń ṣe pé kí ni nǹkan tẹ́yin lérò pé ó lè pa pàápàá jùlọ nípa ti ìmọ̀ ìṣègùn òyìnbó. ok oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ tó máa fi jẹ́ pé bóyá obìnrin àbí mi ìfẹ́ ká sọ pé obìnrin nìkan nítorí pé kì í ṣe obìnrin nìkan ló máa ń fà á tí ó yẹ pé bóyá wọ́n ti ń try bá ṣe sọ for 12 months ó lè jẹ́ pé bóyá ọkọ ó lè jẹ́ pé ìyàwó so there are lots of reasons why that could be the case so I think it's even important bí bẹ́ẹ̀ kọ́kọ́ sọ nípa ọkùnrin kí ló lè fà á ìgbà míì ó lè jẹ́ pé bóyá wọn ò tiẹ̀ try tó ṣọwọ́n ẹlòmíì lè lóhùn try láti bímọ ṣùgbọ́n bóyá ọkọ wà ní Kaduna ìyàwó wà ní Kafancha. When you say they are trying, they need to be at least 3 times a week minimum. 3 times a week minimum. Then to be able to make sure that at least they are trying, because as you know, there are times when a woman will be fertile during her cycle. There are times that she's not. But for you to be 100% sure that at least if you are trying 3 times a week, you are likely. It will be a lot easier that within the next 1 year, like I said, over 80% of couples that are trying will fall pregnant. Ẹ ṣeun. Ó dáa. Obìnrin wa ń kọ́. Kí ni torí ẹ̀ kó jẹ́ obìnrin, ó jẹ́ kó jẹ́ ọkọ. Ó lè ṣe kó jẹ́ ìyàwó. I think we should go. Ó yẹ ká kọ́kọ́ sọ nípa ọkọ because most people assume that torí obìnrin ni. So, tá bá rí pé ọkọ, there are few things that could be happening. One common one is what we call sperm, issue to do with the sperm. So there are different things that could be happening. There is one we call azoospermia, which means there is no sperm at all. And there is one that we say oligospermia, which means there is low sperm count. Sometimes there is a problem with the sperm, with the shape of the sperm, or even with the motility. The sperm count may be normal, but that sperm may not be motile. Kò lè rìn bó ṣe yẹ kó rìn àbí shape yẹn kò normal tó bá dẹ̀ ṣẹlẹ̀ ó mì pé sperm yóò ní lè fertilize egg for it to become a child. So that's one reason. Another reason could be testicular issue. Testicle ibẹ̀ ni sperm ti máa ń wà formed, ibẹ̀ dẹ̀ ni sperm ti máa ń wà stored. So there could be things tó ṣẹlẹ̀ sí testicle yẹn. For instance, testicular cancer. Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tí ò dáa. But some people, if they had cancer of the testicle, that can cause problem. Or maybe wọ́n ti ní infections when they were much younger. One common cause of that is mumps. I'm sure we all know about mumps. Mi mọ̀ kí náà pè ní Yorùbá. Ó máa ń jẹ́ kí ẹnu àwọn èèyàn tóbi báyìí. Mumps ló pè. Mi rántí kí ló pè Yorùbá. Mumps. M-U-M-P-S. Kì í ṣe ìṣinú. No, kì í ṣe ìṣinú. Mumps bí viral infection ní tí ẹnu yẹn máa tóbi níbi parotid gland. Gègèdè. Tó bá ṣẹlẹ̀, sometimes ó lè affect testicle yẹn kó cause what we call mumps orchitis. And that can cause problem. Èèyàn kan ti kọ́ síbẹ̀ ṣégede. Ẹ ṣé gan adúpẹ́. Okay, so, and then sometimes there's something we call torsion of the testicle. Bóyá tí ó turn in a very wrong way. Tán bá tètè ṣe kán ṣe operation fẹ́ni yẹn, ó lè cause problem. Or ọmọ mi tán bá bí ọmọ kékeré, testicle ẹ̀ wà kan tó ń pè ní undescended. Yẹn ni pé kò sọ̀kalẹ̀ síbi tó yẹ kó wà. Tó bá wà níbi ikùn ẹ̀. Tán bá tètè ṣe nǹkan, tó bá wà níbi ikùn ẹ̀, ó ṣì wà okay up till after 1 year of age. After 1 year, normally testicle yẹn máa descend fún rẹ̀. That's the normal thing. But tí ó bá descend after 1 year, tó stay níbi abdomen ẹ̀, ó lè cause problem later on in life. So that's why tí ó bá ní ọmọdé ọmọkùnrin tí testicles ẹ̀ tí ó descend, after 1 year, you should go and see the doctor. They might need to do surgery to put it back in the normal place so that kò ní cause problem. Other thing fọkùnrin, ó pọ̀ fọkùnrin mi tí ṣe tán o. Another thing is what we call ejaculation problem. Ìyẹn ni pé what we call erectile dysfunction. And that could be as a result of different things. Some of it could be psychological. Ìgbà mi ó lè jẹ́ torí another
other things, be diabetes, or maybe taking some medications like antihypertensive, it could actually affect problem with erection or problem with ejaculation. That also can cause problem with men. So there are few issues really. So le jẹ́ pé bóyá ọkùnrin ni, but kò sí nǹkan téèyàn ń bẹ̀rù ń pa, kò sí nǹkan tá pa Ọlọ́run ò ká. Most of these things, there is treatment for it, and even if the medicine can't find treatment, that's when God steps in. God is able to do all things. Ẹ ṣeun ṣeun. Ṣe bá ní kò yà mí lẹ́nu, irọ́ pátá ni mo pa pé ó tiẹ̀ ṣeé ṣe kí a dúró nǹkan tó yìí tó tẹ̀ jẹ́ pé wọ́n tẹ̀ ti dárúkọ bíi 6 kò dẹ̀ tí ì tán. Ó lè fa ìdádúró láti ọ̀dọ̀ ọkùnrin. Èmi ò tiẹ̀ mọ̀ rárá tẹ́lẹ̀ torí ẹ̀jẹ̀ èèyàn wa. Ẹ bá wa fi ètò yìí ránṣẹ́. A mọ èèyàn tí Ọlọ́run fẹ́ fi ètò yìí tó fẹ́ fi eléyìí tá à ń ṣe lénìí tọ́lọ́run fẹ́ fi tú sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọkùnrin ò tẹ̀ kí ń lérò pé ó tẹ̀lé jẹ́ àwọn. Ká má ṣẹ̀ wá ní kó máa rò pé nǹkan tó yìí. Èmi tó ti mú kọ̀ọ̀kan dání lé ní báyìí sí pé tí ẹ bá tún bímọ ọkùnrin náà láti kékeré ká lọ yẹ̀ wò pé ṣé kíní ọmọkùnrin ẹ̀ wà níbi tó yẹ kó wà. Ẹ ṣeun torí àkókò. Ẹ jọ̀ọ́ mà, kí wá ní àwọn nǹkan tí èèyàn lè ṣe láti fi improve lẹ́mìkùtù tó lè fi jẹ́ kí ó rọrùn láti lè tètè ṣe ọ̀rọ̀ owó ọlọ́mọ yìí ká tètè ronú nìyí. Kí ni nǹkan tó èèyàn lè ṣe nítọkùnrin ni o àti nítobìnrin? Okay, so torí mi mention tẹ́lẹ̀ nípa àwọn nǹkan tó lè fà tóbìnrin. So bóyá máa kàn sáré tọ̀ wọ́n because tá a bá sọ nǹkan tó lè fà la lè mọ̀ kí la lè ṣe. Ní ti obìnrin, one common one is what we call ovulation problem. Ovulation ni tí obìnrin bá ń produce egg every month. And that's what happened when you produce the egg. The egg yẹn bá wà fertilized, ìyẹn ló máa ń fà tóbìnrin fi máa ní nǹkan oṣù wọn every month, which we call menstruation. So when there's a problem with ovulation, ó mean pé obìnrin yóò produce egg. And if you are not producing the egg, there is no way there can be fertilization to cause you to get pregnant. So àwọn nǹkan ló máa ń fà problem pẹ̀lú ovulation. One common one is what we call polycystic ovaries. Ìyẹn ni pé there are lots of cysts on the ovaries. Ovaries níbi tí obìnrin ti máa ń produce àwọn eggs yẹn ní every month. But like polycystic ovary is not a problem, things can be done. Another thing that can affect ovulation, some people have thyroid problems, and that also can affect ovulation. Another one is what we call premature ovarian failure. This is when normally eggs, ovary man produce egg up till the age of 50. But when you're before the age of 40, ovaries stop láti máa produce egg. Tanko ní premature menopause. So tí yẹn bá ṣẹlẹ̀, ó lè affect kéèyàn yẹn lè lóyún àbí kó bímọ. That's for obìnrin. Another thing ni pé it could be problem with the womb itself. Bí tọ́mọ yẹn máa dúró sí. Tóbìnrin bá ní fibroids, and you know fibroid is very common in our community. Ó depend bí fibroids yẹn bá wà. Kì í ṣe gbogbo fibroids náà ló máa ń fà téèyàn fi ní lè bímọ. Tó bá wà níbi inú ilé tó yẹ kí ọmọ yẹn dúró sí, tó bá dẹ̀ tóbi ń bẹ̀, ó lè affect kọ́mọ yẹn kíyàn yẹn lè lóyún. Ṣùgbọ́n kò sí problem. Wọ́n lè ṣe surgery kan yọ fibroid yẹn kí yẹn dẹ̀ tún ṣì lóyún kó bí ọmọ yẹn. So ẹlòmíì bọ́n ṣe bí nìyẹn tó yẹ pé bóyá ó bí tó yẹ pé wù ń bẹ̀, ó ní deformity. Àwọn kan wá máa pè ní septate uterus. Tí yẹn bá ṣẹlẹ̀, yẹn náà lè affect kóbìnrin yẹn lè lóyún àbí kó bímọ. One other common one is what we call endometriosis. This is very common, but it's very difficult to diagnose. Àwọn èèyàn máa ń ní wọn dẹ̀ bá wọn ní. Ẹlòmíì bóyá máa ń very painful period. Those one máa roll in pain before the period, after the period is very heavy. Ó better kéèyàn tètè lọ ṣe test kó find out. Nǹkan tí endometriosis mean ni pé nǹkan tó line ní inú obìnrin, womb obìnrin, nǹkan tó line náà, which we call endometrial lining. Tó bá wà ní other places apart from the womb. For instance, ó yẹ kí bóyá lọ wà lórí ovaries, àbó lọ wà lórí tube. Tó bá lọ wà ní ovaries, ó máa affect kí obìnrin yẹn kó lè produce egg. Tó bá lọ wà lórí tube, ó lè lọ cause blockage on the tubes, and that can affect getting pregnant. That's endometriosis. Another one ni problem with the tube itself, the fallopian tube. Ẹlòmíì lè ní blockage, maybe because wọ́n ti ní infection nígbà tán kéré. Ẹlòmíì bóyá ó ní ectopic pregnancy rí. Tán ti ṣe surgery, tán ti yọ tube ẹ̀ kúrò, ìyẹn náà lè fà kóbìnrin yẹn lè lóyún kó bímọ. Ṣùgbọ́n like I said, there are still things that can be done. It doesn't mean that péyàn bá ní gbogbo àwọn kinní èèyàn yẹn ò lè ever lóyún. Things can be done. Ẹ ṣeun. Ó dà kí wá ní àwọn nǹkan pé òkè o, mo mọ̀ pé nǹkan tí ẹ dárúkọ yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn nǹkan téèyàn lè ṣe sí wọn. Ọ̀tọ̀ ni nǹkan téèyàn lè ṣe sí wọn. Àmọ́ nǹkan kan tẹ́mi mọ̀ ni wípé
kí àwọn tẹ̀ tó lè mọ̀ nǹkan tó máa ṣe tí nǹkan gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ nígbà òun ní irú ìṣòro báyìí. So kí ni nǹkan tẹ́yìn máa àwọn èèyàn tó wà níta bẹ́ẹ̀ yẹn lọ́kùnrin àbí lóbìnrin tí wọ́n gbìyànjú àti ṣe, kí ni nǹkan tẹ́ máa kọ́kọ́ ìgbésẹ̀ àkọ́kọ́ tó máa tẹ̀ kọ́kọ́ gbé kí wọ́n fi lè mọ irú nǹkan tí wọ́n máa ṣe sí ọ̀rọ̀ ara wọn. Ẹ ṣé àdúpẹ́. Bẹ́ẹ̀ ṣe sọ, ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé kọ́ńtẹ̀ ọkọ lọ find out kí ló fà á. So kí ọkọ lọ kí ìyàwó lọ. Tó bá lọ find out pé kí ló fà á, then a lè wò pé òkè kí la lè ṣe. Because nǹkan tí mo kà sílẹ̀ yìí, most of it there are simple things that something can be done. So tó bá kọ́ lọ rí doctor wọn, tẹ́ pé àwọn tó wà ní UK ń bí kan lọ rí GP wọn, àwọn èèyàn wa máa ń sá. Wọ́n lè ní pé àwọn ò lọ. And I know most people will say, okay, I'm a Christian and believe in God. But like I say to people, tó bá tiẹ̀ fẹ́ pray nípa nǹkan, ó ṣáà láti mọ̀ nǹkan tó ń pray nípa. So going to find out doesn't mean we stop believing God. It's just for us to know pé nǹkan báyìí ni o, tó bá pé ovulation àmọ́ kí là ń pray nípa. Tó bá pé tubes ni o, tó bá jẹ́ pé ọkọ, tó bá pé sperm problem ni o. So the first thing is to actually go and do the test and find out, because there's lots of things that can be done. And sometimes tá bá tètè lọ, ó lè wà too late, because ọjọ́ ń lọ fóbìnrin, and there are some things that are also available to us. Tẹ́ pé tá bá ti kọjá a certain age, we won't be able to get those things. So like I said, go and find out. Tá bá find out, tó yẹ pé o fẹ́ pray ni o, at least we know what we are praying about. And Ọlọ́run dẹ̀ ń gbọ́ àdúrà, and with God all things are possible. All things are possible. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ la ti ń gbọ́ látẹ̀kọ́ látẹ̀lé oníṣègùn àgbà Olúṣèyẹ Àríkàwé. Àwọn náà wà lórí ètò yìí. Ògúnnágbòǹgbò ni wọ́n nípa ìlera obìnrin, pàápàá jùlọ nípa ti ìṣègùn òyìnbó. Àwọn náà ti fi ń yé wa látẹ̀kọ́ àwọn nǹkan oríṣiríṣi tó ń fà á, tó lè fa ìdádúró àbí tó lè fà nínú gbogbo tó tẹ̀sán gan, wọ́n ti ní mí báyìí kó kékeré báyìí ni. Àmọ́ torí pé àwọn èèyàn ò mọ̀ wípé nǹkan kékeré wọn tẹ̀ tí ìwádìí débi tó máa mọ nǹkan tí wọ́n máa ṣe sí, wọ́n ní ìgbésẹ̀ àkọ́kọ́ lẹ́yìn tó bá ti gbìyànjú láti ṣe lọ́kọláya fún oṣù 12 gbáko tí ẹ̀gbọ́n kọ̀ọ̀kan, ẹ má jẹ́ ká fi àkókò ṣòfò àbí bẹ́ẹ̀ kọ́ mà. Wọ́n ní ká má fọ́ ká tètè bẹ̀rẹ̀ sí wá ká bẹ̀rẹ̀ sí wádìí, tá bá ṣe ìwádìí la máa tó mọ orúkọ nǹkan mi báyìí, wọ́n ní nǹkan tó solution ẹ̀ báyìí kékeré. Àmọ́ torí pé àwọn èèyàn ò ṣèwádìí, ọ̀pọ̀lọpọ̀ máa ń sá, ẹlòmíràn ní Christian lòun nígbàgbọ́ lòun. Ẹ ṣeun oníṣègùn òyìnbó àgbà Dr. Olúṣèyẹ Àríkàwé. Ó dáa, ní ilẹ̀ Yorùbá àwa mọ̀ wípé àwọn kọ̀ọ̀kan máa ń ṣẹlẹ̀ tó yẹ pé àwọn èèyàn máa ń lérò wípé kò tiẹ̀ bá ìlànà mu, pàápàá jùlọ àwa tá a ti gba ìgbàgbọ́ sódì. Ọlọ́run, mo sọ́rí láti lo ọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ti gba ìgbàgbọ́ sódì tó yẹ pé àti ẹ̀ ti wádìí tó ń ṣe wọ́n gan wá ní rárá o, àti born again Christian, wọ́n mọ̀ pé ti mention ẹ̀. Kí làwọn nǹkan ìgbìyànjú tún lè sáré ṣe, pàápàá jùlọ ọkùnrin? Ẹ kàn sọ mí dákẹ́kọ̀ọ́ mú kan àbí méjì nínú àwọn nǹkan tí ó ń fa ìdádúró yìí, kẹ́ wá bá wa sọ nǹkan tí wọ́n lè ṣe sí. Okay, so méjì lọ́dọ̀ obìnrin nítorí àkókò. Okay, so irú tí mo sọ pé ovulatory problem fóbìnrin yẹn, there are some tablets they can give to a woman tó máa jẹ́ kán ovulate. Irú yẹn tó yẹ pé polycystic ovaries, wọ́n lè omi pé kó ovulate regularly, so tablet kan tẹ́ pé ó máa stimulate ovulation, so wọ́n á fún wọn ní tablet yẹn. Tó yẹ pé tuber, tó yẹ pé fallopian tube ni problem yẹn wà, bóyá blockage ni, bóyá wọ́n máa kàn ṣe small surgery. Bóyá pé endometriosis ni, wọ́n lè ṣe surgery kọ́kàn yọ àwọn kinní yẹn kúrò ńbẹ̀. Orí fibroid ìmíì wọ́n á ṣe fibroid fún wọn tán, wọ́n á dẹ̀ lóyún, wọ́n á dẹ̀ ṣì bímọ lẹ́yìn tó bá ṣe fibroid yẹn fóbìnrin. So ìyẹn possible. Fọ́kùnrin, irú sperm problem yẹn, well, most of the time ìgbà míì wọ́n lè má lè sí nǹkan tán lè ṣe pé bóyá kán fún wọn lóògùn or anything like that, but there are other things that can be done which we call assisted conception. Which is one of these could be maybe like IVF, which I hope we'd have time to talk a little bit about that. Premature tí mo sọ pé bóyá problem with erectile dysfunction, ó lè jẹ́ pé bóyá torí pé wọ́n ní diabetes ni o, or wọ́n ní hypertension. In fact, nílùú tó bá ní diabetes, tó bá ní erectile dysfunction, part of what we do is that we will give them some medication and they can get it under the NHS free. I'm sure most people would have heard about Viagra. So, tó bá jẹ́ pé reason tó ń fi ní erectile dysfunction is due to a medical issue, whether it's diabetes or maybe they have problem with their prostate, want to share surgery from prostate one, they can get those things under the NHS free. But sometimes, sometimes we just sit at home, we are suffering in silence. Or by me, feel pé bóyá
àwọn ò fẹ́ lójú ti àwọn àbí stigma. There's no need to be kò sí stigma kankan bẹ̀ tó bá ń ṣẹlẹ̀ síyàn kéèyàn lọ sọ síta. And one more thing tó yẹ pé mi sọ pé ọkùnrin tó wà very important tó yẹ pé èèyàn tó bá yẹ pé èèyàn kan wà níbi tó ń go through that. Ọkùnrin míì ní what we call hypogonadism, which means sex hormone ọkùnrin wọn kéré, testosterone wọn. So wọ́n máa ní what we call loss of libido. So kò sí bó tiẹ̀ ṣe kò sí nǹkan tóbìnrin yẹn lè ṣe ká ṣe gbogbo test obìnrin yẹn. The husband still need to produce the sperm or meet with her for her to get pregnant. So maybe they need to go and see a psychologist, they need to go and see their doctor for counseling, or they need to now give them testosterone for hormone replacement. So we need to actually go and get this thing checked and get something done. There's so much information lórí ètò yìí lẹ́yìn ẹ̀yin wa. Àmọ́ lágbára Ọlọ́run ibi tẹ́ máa ti rí doctor lẹ́yìn ètò yìí tẹ́ máa ti lè contact wọn ajẹ́kẹ́ mọ̀. Àmọ́ for now torí àkókò torí mò ń wá gbó torí ètò yóò ju wákàtí kan péré lọ. Àwọn nǹkan tí wọ́n ti dárúkọ ti pọ̀ mọ́ lórí ètò yìí o. Ẹ jọ̀ọ́ èèyàn ẹ jẹ́ kí n máa rọ́wọ́ yín ẹ jẹ́ kí n máa mọ̀ pé wà lórí ètò everything dákẹ́ roro. Please, show some, tell us you are on the show, give us some thumbs up, make some comments, share the show. Let us know that you're on the show because it's very important to me. Tẹ́ bá jẹ́ ká mọ̀ pé wà lórí ètò ló máa jẹ́ kórìí tàwa máa wú láti máa ṣe nǹkan tí ẹ̀ ń ṣe. Lẹ́ẹ̀kan nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lọ sí mà Dr. Arikawe ẹ sọ nípa àkọ́kọ́ tí ẹ pè ní IVF ní ilẹ̀ Yorùbá níbi tí a ti wá pàápàá jùlọ àwa nígbàgbọ́ àti àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn míì náà tí wọ́n jẹ́ pé wọ́n ti gba ẹ̀sìn. Wọ́n sábà máa ń lòdì sí àwọn kankan. Nǹkan tí ẹ sọ yìí kí ni ìwúlò ẹ̀ àti wípé ṣé tí èèyàn bá ṣerú nǹkan báyìí ṣé ó ti ba ìgbàgbọ́ èèyàn jẹ́ ẹ jẹ́ bá wa ṣàlàyé lórí ọ̀rọ̀ yìí. Apart from all those things láti sọ àwọn nǹkan mìíràn tún lè ṣe tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sábà sá fún pé irọ́ wa ti Christian and born again and believe in God and trust God. IVF is what we call assisted conception. And òótọ́ lẹ sọ àwọn èèyàn ti sọ fún mi rí dáadáa pé àwọn ò ṣe IVF o IVF ó mì pé àwọn sọ pé Ọlọ́run ò lè ṣe nǹkan tọ́lọ́run lè ṣe ni àwọn ò fẹ́ ran Ọlọ́run lọ́wọ́. Ṣùgbọ́n what I say to them ni pé IVF is not actually, you are not helping God, it's the other way around. It's actually God helping man. Tẹ́bá IVF is when we call it in vitro fertilization. Ìyẹn ni pé a mú egg àti sperm together in a tube. Ó di embryo àwa fi sínú obìnrin. For that to happen, that would take a greater miracle, in my opinion. Okay, it would take God to make IVF to work. Because if not for God, to me, it's actually supernatural. I know people will say, IVF ni be natural. What do you mean? Be natural, Allah to share whether you do for people that say they are Christian, what we need to know is that you cannot box God. God has a way of doing it. He may decide to do it through IVF. I have a testimony of your one IVF, ilé ayé Ọlọ́run ti fòun lé IVF ṣe jẹ́ mo ní lọ ṣe kí ló wà ńbẹ̀. You even need to pray pé IVF yẹn máa ṣiṣẹ́. When she started the procedure kó tó parí ẹ̀ bẹ́ẹ̀ ló lóyún tó dẹ̀ bí ọmọ yẹn. So God can work whichever way. Tó yẹ pé IVF Ọlọ́run dẹ̀ fi ṣe náà, that's fine. But one thing I need to let people know, especially people in the UK, ni pé IVF you can actually get it free under the NHS if you are still below the age of 43. Àwọn èèyàn máa ń dúró. It's very expensive. It's about £5,000 or thereabout. But and you are still less than 43, in many areas in the UK, you are allowed IVF, and they will even do it for you at least 3 times. But can you say, doctor rara age so too late to qualify for IVF. There is nothing wrong in doing IVF. It's actually God coming down to help us. We are not helping God, but God is helping us. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ìbéèrè èèyàn kan ṣẹ̀ṣẹ̀ ń béèrè sí ẹnìkan ṣẹ̀ṣẹ̀ ń béèrè náà ni pé ṣéèyàn lè gẹ̀tẹ̀. Wọ́n ní ìlú òyìnbó ń bíbà yìí ní UK wa yìí o. Pé it's free on NHS when you are below the age, when you are 40 or less. Pàápàá jùlọ tó bá yẹ kó ṣẹ̀ṣẹ̀ ń gbìyànjú fọ́mọ for the first time tí wọ́n máa ṣe fún ọ̀tún ẹ̀mẹ́ta àbí bẹ́ẹ̀ kọ́. Àti pé kọ́kọ́ lè ṣe fún èèyàn yẹn ó láti make sure pé at least ó ti try for about 2 years. If you've been trying for 2 years, then they will offer you IVF under the NHS for free. Èmi ò tiẹ̀ mọ̀ lè rárá. Nǹkan tó máa ń lé ọ̀pọ̀lọpọ̀ nídìí IVF ni pé owó o mi lè afford àṣé ó tiẹ̀ wà. Nǹkan tó ń pè ní information is power lélẹ́yìí o.
They said my people perish for lack of knowledge. Don't put your kó má jà ṣègbé. Nítorí àkókò mo ń wo ṣe àsìkò ń lọ kíákíá. Bẹ́ẹ̀ lè rí àwọn ìbéèrè tá a fẹ́ béèrè pọ̀. Àmọ́ lórí ètò yìí mo fẹ́ sáré béèrè lọ́wọ́ yín mà. Ohun kan tí mo fẹ́ sáré yà bàrà nídìí ẹ̀ ni wípé àwọn míì ṣe mọ̀ pé àwọn èèyàn nígbà tó Ọlọ́run bá fún wa lọ́bẹ̀ àtún máa ta mi sí. Ẹlòmíì Ọlọ́run tẹ̀ ṣe yanu fún. Ọlọ́run pèsè ọmọ yanturu fún wọn. Wọ́n á tún wá máa jà lórí pé obìnrin nìkan ló ń bí fún mi. Obìnrin nìkan ló ń bí fún mi. Ẹlòmíì ńgbà tó bá bí ọkùnrin títí ó lè bí tó 8 nítorí pé òun wá obìnrin títí tó máa ọlọ́mọ jẹ́ kó lọ gbẹ́mí mì síbi tí ó ti ń bímọ. Agan ló máa ń responsible fún sex ọmọ. Ṣé obìnrin tí bá bímọ obìnrin sìn ṣé èmi ni mo fà á àbí kí ni ta ló máa ń responsible fún sex ọmọ nínú ìgbéyàwó? Torí máa ń dá wàhálà ìgan lẹ́yìn Áfíríkà Yes. So we have obìnrin sex chromosome which is called XX. Ọkùnrin is XY. Okay, so tó bá bí ọmọbìnrin, ó mean pé ọkọ ó donate X part of his XY ló ṣe jẹ́ pé obìnrin ló bí. Tó bá yẹ pé ọkùnrin ló bí, ó mean pé ọkùnrin yẹn Y chromosome ẹ̀ ló donate fún ẹ. So ẹni tó máa ń fà á, tọmọ fi máa ń jẹ́ obìnrin, kì í ṣe obìnrin o, ọkọ ló fà. So tíyàwó ẹ bá ti bí obìnrin, ó mean pé nǹkan tó fún náà ló gbé síta fún ẹ yẹn. Tó bá donate your Y chromosome, ó mean pé ọmọkùnrin ló máa jẹ́. But tó bá lọ donate your X chromosome, ó mean pé ọmọbìnrin ló máa jẹ́. So ọkùnrin ló máa ń fà á, kì í ṣobìnrin. Gbogbo òfin mi láròlé iṣẹ́ tí ń gbọ́ báyìí mo máa ń sọ lórí ètò ìpè ètò yóò kì í ṣèlú bìnrin ẹ jẹ́ káwọn ọkùnrin mọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti dàrú lórí nǹkan kékeré tá à ń sọ yìí. Obìnrin wá fìyà jẹ obìnrin mi lórí pé ó bọ́kùnrin máa lọ. Ṣé ẹ ti rí báyìí pé nǹkan tí wọ́n gbé léèyàn lọ́wọ́ òun náà lèèyàn ń gbélẹ̀ nítorí àkókò mà. Mo tún wá fẹ́ béèrè lọ́wọ́ yín a ti sọ nípa assisted kí ló ti pè náà kọ́ṣẹ́ lórí IVF náà kí ni ìgbésẹ̀ Ọlọ́run ọba Ẹlẹ́dùmarè kó má ṣe wálé ẹni tó máa gbìyànjú títí àmọ́ àtọ́lọ́run àwọn míì àgbìyànjú wọn ṣe IVF wá ṣe gbogbo ẹ̀ wájú. Kí ni nǹkan tí èyí lérò nípa adoption pàápàá jùlọ ẹlòmíì gan tiẹ̀ ti lọ́mọ akọ̀tún ó tún adopt ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ní kí ni adoption báwo bí ìgbà pé èèwọ̀ bí ìgbà pé àrùn ni kí ni nǹkan tí èyí lérò nípa adoption mà. Adoption is great. Gbogbo wa ẹ̀fẹ́ tó bá rẹ́ pé Christian ni we are all adopted by God. Tó bá wò báyìí adoption is ọmọ tó yẹ kí bóyá ọmọ yẹn nǹkan tọ́mọ yẹn ò lè láǹfààní ẹ̀ lọ́lọ́run wá fún ẹ ní oore ọ̀fẹ́ láti fọmọ yẹn ní àǹfààní yẹn. Ẹni tó bá ní agbára láti ṣe adoption I think it's fantastic. Bóyá ènìyàn ń wọ́ ọmọ ní o àbó ti bí ọmọ tiẹ̀ o you now adopted more. Mo believe pé that's a great thing to do. Kò sí nǹkan tí èèyàn fi ń bò ń bẹ̀. Adoption is fantastic. We are all adopted so there's nothing wrong in adopting. If that's the way to go, like I said, ẹlòmíì adopt ọmọ tán lẹ́yìn ló ẹ̀ṣẹ̀ máa wá bí méjì ló máa bí mẹ́ta. But God can work whichever way He wants to work. So type adoption náà ni I think is a fantastic thing to do and we should look into it. Ẹ ṣeun bírú ó mà ṣe àsìkò yìí ò kì í gbà wá láyè rárá ẹ jọ̀ọ́ nítorí àkókò má béèrè ìbéèrè kan sí kẹsàrí dá lóhùn láàrin 30 seconds mà irú èjì wo lèèyàn lè adopt ọmọ ṣé nígbà tó ṣì wà ní kókó ni àbí nígbà tọmọ yẹn bá ti mọ ọ̀tún yàtọ̀ sósì nítorí àwọn nǹkan mẹ́ta èèyàn tí máa ń rò nìyẹn. Well, I think it's optional. Ó depend lórí ẹni ẹlòmíì máa ń fọmọ tó jẹ́ baby so that wọ́n á lè jẹ́ pé àwọn náà tọ́jú láti kékeré. But nǹkan téèyàn bá rí ni tó bá fi ọrẹ sórí adoption agency àti nǹkan tó bá wà available ni kò sígbà téèyàn lè adopt ọmọ. Ó di preference matter. Ẹlòmíì fẹ́ baby ẹlòmíì fọmọ tó ti dàgbà díẹ̀. I think it's just preference but anyone is fine. Ẹ ṣeun doctor ẹ bá rí àwọn èèyàn bí wọ́n ṣe ń gbóríyìn fún yín lọ́tún lọ́sí ẹnìkan tí ẹ̀kọ́ sórí tó ní please bring her back. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń sọ lóríṣiríṣi ni wọ́n ń ṣàlàyé ni wọ́n ń sọ lórí ètò yìí pé àwọn gbádùn ètò yìí àwọn dẹ̀ gbọ́ information ẹ jẹ́ bá wa sọ fún wọn ibi tá a ti lè rí yín pàápàá jùlọ lórí wọ́n ní blog site kan tí wọ́n ti máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn obìnrin pàápàá jùlọ tí wọ́n tún jẹ́ onímọ̀ ìṣègùn òyìnbó tí wọ́n ń pè ní a word for ẹ jẹ́ bá wa sọ ní ṣókí ẹ sọ fáwọn èèyàn wa nítorí àkókò. Okay, a word for her, so we are on Instagram and Facebook and it's called a_word_for her. A word for her on Instagram and Facebook. And we have a website. If you subscribe to our website, it's www.wordforher.com. Tabati release our articles, information on women's health and faith. That means you will be getting those articles. And also, I would also want to say for anybody here that you're trusting God for the fruit of the womb, on our website, we have a page where you can go to and you can download a free PDF
of scriptures that you can use to pray when you're trusting God for the fruit of the womb. Like I said, the website is www.wordforher.com. Ẹ ṣeun doctor, àwọn èèyàn ń sọ oríṣiríṣi sórí ètò yìí ọ̀pọ̀lọpọ̀ ní please bring her back. Tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́ láti gbé wọn padà à ṣe bẹ́ẹ̀. Àwọn lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn kan tẹ èèyàn kan béèrè ìbéèrè oníṣòwò lè adopt gẹ́gẹ́ bí single person. Ẹni tí ò tí ì lọ́kọ àbẹni tí ò tí ì níyàwó ṣòwò lè adopt as single person. Ìyẹn ó dàbí pé ìbéèrè. Well, it's a matter, I think it's a matter of like choice. You need to go to the adoption agency. They have criteria. Your adoption of your boys I want to lead for a long time. You will go through counseling, they would do all sorts. So yes, there's so much to it. So I think it's getting yourself onto go to the agency and ask for all their criteria, what do they require, and everything that is needed before to go ahead to get the adoption done completed. Oníṣẹ́ nutrition lè affect pé oore ọ̀fẹ́ àti bímọ àbí bẹ́ẹ̀ kọ́. Àwọn kan téèyàn ń jẹ téèyàn mu. Bẹ́ẹ̀ni, it's good to live healthy lifestyle because extreme of weight only affect kóbìnrin àbọ́kùnrin tó bá ń try láti bímọ. For instance, téèyàn bá wà overweight is not good for you. It would affect kéèyàn yẹn bí kó lóyún. Téèyàn bá tẹ̀ tó wá lóyún yẹn tán ó lè cause complications. Téèyàn bá dẹ̀ tó wà underweight náà because it's two extremes náà ni ò dáa. If you're underweight as well, it can actually stop you from ovulating. Ovulation is one of the things. Ovulate regularly. So it's good to be healthy. Exercise is good, but not too much. To exercise you may stop having period. To lose too much weight, you may stop having period. So it's just being balance is the key. Balance, nothing to the extreme. Balance, healthy lifestyle, healthy diet. Avoid alcohol, smoking, avoid drugs. Those are the things that can affect sperm quality for kurin. We have to ban low cocaine, don't low steroid, I want to mention bodybuilders, don't low steroid. It can affect sperm quality for kurin. The website is www.awordforher.com. www.awordforher.com. www.wordforher.com. www.wordforher.com. wordforher.com. Ẹ ṣeun gbogbo èèyàn ni wọ́n ń gbóríyìn fún yín. In fact, ó tí ì wu àwọn èèyàn wípé ká jẹ́ kẹ́ lọ rárá ọ̀pọ̀lọpọ̀ ló ní pé wọ́n sì ń béèrè àwọn ìbéèrè míì. Àwọn èèyàn sọ pé ẹ ṣeun pé very informative, very powerful. Wọ́n fẹ́ kẹ́ sọ kankan fún wa kó tó di pé a jẹ́ kẹ́ máa lọ. Tí èèyàn bá fọsọ pé òkè ó dáa ní nǹkan tóun ti gbọ́ yìí òun fẹ́ gbé ìgbésẹ̀. Ṣé èèyàn kàn máa dédé dìde lọ sọ́dọ̀ GP ni àbí kí lèèyàn máa ṣe? Kí làwọn ìgbésẹ̀ kí èèyàn máa ṣe? Bẹ́ẹ̀ni, it's that simple. Just pick up the phone, call your GP. Ẹ má gbàgbé láti lè bá wa sọ fún àwọn èèyàn tó wà Nàìjíríà náà torí kò ṣe gbogbo kò ń ṣe ìbíbáyìí. Bẹ́ẹ̀ni, tó bá wà ní UK ń bíbáyìí, just pick up the phone, call your GP, but make sure your husband is with you. Ó better kẹjọ lọ, because a máa kọ́ ṣe test phone náà, a máa ṣe test spam ọkọ. So just pick the call and talk to the GP pé you want to come and see your GP and tell them I've been trying, I can't fall pregnant, I want to do some tests. Àwọn tó wà Nàìjíríà náà, I believe so much that you can go and see. Mo kàn mọ̀ pé Naija ń gbà mí ṣe mọ̀ pé gbogbo hospital àwọn kan máa ní kó wá sanwó ńlá kó ṣe, but mo káwọn general hospital náà, just go to them, you can see your gynecologist, they can do all those tests for you. Just say to them you've been trying, you want to do tests. But if you're in this country, call your GP, just book the appointment and see the GP. Kódà, in fact, ẹ ṣeun Dr. Olúṣèyẹ Àríkàwé for this precious time that you have spent with us. Ẹ̀yin èèyàn wa lórí ètò wa ètò yín ètò ìgbéyàwó oníṣègùn òyìnbó àgbà Dr. Olúṣèyẹ Àríkàwé wọn ti ń bá wa sọ̀rọ̀ látẹ̀kan lórí ohun tí àwọn nǹkan tí ó ń fa ìdádúró ní ọ̀rọ̀ ní ọlọ́mọ bíbí, àwọn ohun tí a lè ṣe àti pé lẹ́yìn tí èèyàn bá ti gbìyànjú tán tó yẹ pé èèyàn ti gbìyànjú àwọn nǹkan mìíràn tí èèyàn tún lè ṣe tó yàtọ̀ sí pé òun náà ti ń bá wa sọ látẹ̀kan. Ẹ jẹ́ fi ètò yìí ránṣẹ́ sáwọn èèyàn tí ẹ bá yẹ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní lẹ́yìn tá a bá parí ètò yìí ẹ lè tún wò láti ìbẹ̀rẹ̀. Ẹ ṣeun gbogbo ẹni tí wọ́n ń gbóríyìn fún àlejò wa tí wọ́n ń gbóríyìn fún wa tí wọ́n ń kí wa ní orí ètò yìí. Òun láti gbọ́ yìí, knowledge is power. Mímí wọ́n ní pé my people perish for lack of knowledge. Ẹ má jẹ́ ká gbàgbé wọ́n ní before the age of 40 èèyàn lè gba free IVF treatment tí èèyàn tiẹ̀ lérò. Àmọ́ bóyá àtẹ̀wárí ọ̀kan lórí ètò yìí tí wọ́n ń wò mí tí wọ́n ti ń gbìyànjú tí wọ́n ti wò pé kí là gbọ́ rí àti gbọ́ yìí náà tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ má fi ọwọ́ yẹpẹrẹ mú nǹkan tí Ọlọ́run lè ṣe. Please make effort. Try. Èmi gbàgbọ́ pé ní agbára Ọlọ́run nípa pé ẹ tẹ̀ wà lórí ètò yìí lásán ọba òkè ọlọ́jọ́ òní
á bá mi ṣínà ìyanu fún gbogbo àwọn tó kó fún ọmọ ní agbára Ọlọ́run. Lẹ́yìn tó bá dé pè mí màá bá yín ṣe MC lọ́fẹ̀ẹ́ àti láì má gbowó rárá. Ó máa ń wuni ní gbogbo ọ̀sẹ̀ nígbà ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfàànà fún yìí náà ṣáá ni kò ń jẹ́. àti pin ní wẹ́bsáìtì Dr. Arikawe www.wordforher.com níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀kọ́ ìmọ̀ ìṣègùn tí wọ́n ti fi ń encourage àwọn obìnrin, pàápàá jùlọ àwọn obìnrin tí wọ́n bojú Ọlọ́run fún ọmọ. Ẹ má wàá gbàgbé pé kì í ṣe obìnrin nìkan ni ó nílò láti gbìyànjú. Ẹ̀ẹ́dẹ̀ yẹ káwa èèyàn náà kárí pé kò dáa ká máa fi ẹnu àtẹ́ gbẹ̀n tó ń gbìyànjú tí àwọn olóyìnbó ń pè ní stigma. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń lé wọn nídìí pé wọ́n sì kẹ́kọ̀ọ́ ni pé the way the society has stigmatized them. Ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ mo ṣàkíyèsí pé a máa ń sábà dáwó fáwọn èèyàn tí wọ́n bá fẹ́ lọ ṣe iṣẹ́ abẹ fún bíi kidney transplant àbí nǹkan. Ẹ jẹ́ ká ní bí táwa wà ní position láti ṣe GoFundMe fẹ́ni tó fẹ́ ṣe IVF tí ò ní owó. GoFundMe fáwọn náà ká fi kún orí ràn wa lọ́wọ́. Mo fẹ́ fàsìkò ìdúpẹ́ Dr. Olúṣèyí Àríkàwé. Ẹ jẹ́ ká fi ilẹ̀ kẹ́ lè máa lọ. Ilé àtọ̀nà tẹ́ fi sílẹ̀ ní bàjẹ́ o. Bí ẹ ṣe ń tún ti gbogbo ayé tí náà kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Àwọn ọmọ Ọlọ́run ti ṣe ọ̀dà fẹ́yìn náà ẹ̀ ní mọ sàárè wọn, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe, ẹ̀ ní ṣiṣẹ́ gbà. Ẹ bá wa kí gbogbo ilé adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ tá a pè ní tẹ̀wá. Ẹ jẹ́ yín bá mi dúpẹ́ lọ́wọ́ àlejò mi o gbogbo èèyàn. Ẹ mi ṣe thank you so much. Bye-bye. Thank you. God bless you. Bye. Thank you, doctor. Nice to have you on the show. God bless you. Bye. I'm trying to disconnect. I can't seem to get it removed. If you can do it from your end, that would be appreciated. I don't know what's going on. Ó rà wí pé Instagram fẹ́ kí dọ́kítọ̀ yìí dúró tì wá. Anyway, ẹ̀yìn as well. Kí n máa fi yẹn dágbére fún gbogbo àti kò bá jẹ́ ká disconnect wọn. Ó dáa. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ lẹ́nu iléeṣẹ́ Coral Jewels and Laces. Iléeṣẹ́ yóò ní jóná, ọwọ́ yẹn á máa ròkè o. Iléeṣẹ́ tí wọ́n dángájá tó ń taṣọ ìyàwó, aṣọ ọmọ ìyàwó tí gbogbo nǹkan tẹ́ bá fẹ́. Ẹ ṣeun, iléeṣẹ́ yóò ní jóná. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ lẹ́nu náà ẹ ṣeun. Mo ní lórí ètò yìí lẹ́nìí, èmi Olúwabùnmi Aya Òṣìbẹ̀rù mo tún wá sọ fún yín wípé ní agbára Ọlọ́run èmi ní máa wá ẹ̀yin ní máa bá. Ohun tá dé tí mi ò fi ní bá yín ọba òkè ò ní jẹ́ kó ṣẹlẹ̀. Tá dé tèmi náà fi ní wá ọba òkè ò ní jẹ́ pé mo ní láyọ̀ la ó máa pàdé o. Láyọ̀ la ó máa pàdé o. Ẹ̀yin ò ní forí gun, èmi ò ní fẹsẹ̀ kọ o. Mọ́tò yòówù ká lè wọ̀ kó ní forí sọ̀gì o. Láyọ̀ la ó máa pàdé. Láyọ̀ la ó máa pàdé o. Thank you so much, everybody. Traditional wedding. Traditional wedding. Traditional wedding. Ilé orúkọ ètò náà. Traditional wedding. Ètò ìgbéyàwó. Ọmọ nílọ́gbọ́n. Traditional wedding. Hey, come on. Ilé orúkọ ètò náà. Traditional wedding. Ètò ìgbéyàwó. Ọmọ nílọ́gbọ́n. Traditional wedding. Every Tuesday on Instagram. Every Tuesday on Facebook. Thank you so much, everybody. See you next week by God's grace, same time for another amazing Yes, Lord, traditional wedding.